Hello viewers, you are welcome to Baba Ire Agbe TV. Today, I want to show you the importance of water to our livestock animals. The importance of water to our livestock animals. I purposely isolated this one for our listening audience. This is not ordinary water. This is just water that has been somehow from our other products. What I'm saying in essence is that after making this presentation in English, I will also translate into Yoruba for our non-English speakers. The importance of water to our livestock animals. Ìwúlò omi fún àwọn nǹkan ọ̀sìn, òun náà ni a fi hàn wá. Ẹ rí wípé nígbà tí mo kọ́kọ́ fi àwòrán yìí hàn wá, ẹran yìí ó kanra mọ́ omi tí ó mu dáadáa. Bákan náà ni adìẹ tí ẹ̀ ń wò yìí. Mo fi àwọn méjèèjì sí ibi tí ẹ ti ń wò wọ́n yìí kí a lè fi gbé ìdánilẹ́kọ̀ọ́ yìí dúró. Omi ó ṣe pàtàkì fún àwọn nǹkan ọ̀sìn wa, pàápàá jùlọ ewúrẹ́ àti àgùntàn pẹ̀lú àwọn adìẹ. Gbogbo nǹkan ọ̀sìn pátápátá òun náà ni omi wúlò fún. Bí wọ́n bá ti jẹun díẹ̀, wọ́n á tún mu omi díẹ̀. Ẹ rí, nígbà tí ó kúrò níbi tó ti ń mu omi, ó tún lọ jẹ oúnjẹ díẹ̀ kí ọkàn rẹ̀ kí ó tún fi lè balẹ̀. Nígbà tó bá tún jẹun díẹ̀, yóò tún padà síbi omi tí ó ń mu. Eléyìí ni ó fún wa ní àǹfààní láti ṣàlàyé wípé oríṣiríṣi omi òun ni ó yẹ kí a máa fún àwọn nǹkan ọ̀sìn wa mu, pàápàá jùlọ àwọn ewúrẹ́ àti àgùntàn tí a mọ̀ sí ruminants kí wọ́n lè bá a máa dàgbà dáadáa. Omi àkọ́kọ́ ni omi tí ó bá mọ́ garaga fún wọn láti mu. Omi tó bá mọ́ garaga fún wọn láti mu tó sì tutù ní àsìkò tí wọ́n bá ń jẹun lọ́wọ́, ó ṣàǹfààní fún àwọn nǹkan abẹ̀mí wọ̀nyí. Ẹlẹ́ẹ̀kejì, tí a bá gbo ẹ̀wà erèé, omi tí a bá yọ́ lórí ẹ̀wà erèé, ó wúlò púpọ̀ fún àwọn nǹkan ọ̀sìn wa, pàápàá jùlọ àwọn ewúrẹ́ àti àgùntàn láti máa mu. Eléyìí tí ó tẹ̀lé òun náà ni omi orí ògì. Omi orí ògì tí à ń wí yìí kì í ṣe omi dùn o, ṣùgbọ́n nígbà tí a bá gbé ògì kalẹ̀ tí a fẹ́ bu omi lé lórí kó má baà tètè bàjẹ́, tí a bá ń yọ omi yìí lórí ògì, a lè máa fún àwọn nǹkan ọ̀sìn wa mu. Oríṣiríṣi àwọn omi míì bíi omi tí a fi fọ ìrẹsì kí a tó sè é, ó wúlò dáadáa fún àwọn nǹkan abẹ̀mí, pàápàá jùlọ ewúrẹ́ àti àgùntàn. Nígbà tí a bá ṣe ìrẹsì tàbí tí a ṣe ẹ̀wà lórí iná, tí a bá sẹ́ àwọn ẹ̀wà tàbí ìrẹsì wọ̀nyí, omi tó jò jáde lára àwọn nǹkan tí a sè, ó wúlò púpọ̀ fún ewúrẹ́ àti àgùntàn àti àwọn nǹkan ọ̀sìn wa láti máa mu. Ẹ má gbàgbé ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí ó fi hàn wá lónìí bí omi bí ó ṣe pàtàkì tó fún àwọn nǹkan ọ̀sìn tí à ń sìn ní orí oko. A fi eléyìí sí yàrá ọ̀tọ̀ láti fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwa tí a ní àǹfààní láti wo Baba Ire Agbe TV lórí YouTube fún tòní. On today's episode, like I've shown you the importance of water, there are different types of water to give our farm animals, especially the water we sieve from cooked rice. And when we wash our rice, the remnant water from it is equally good for them to drink. At the same time, when we squeeze the beans, when we want to cook, the water we remove from it is equally useful for our livestock animals. If you have any question in relation to the importance of water to our farm animals, you can call on 080-340-34381. 080-340-34381. Gbogbo àwọn tí a sọ lónìí, òun náà ni ẹ jẹ́ kí ó wúlò fún wa, pàápàá jùlọ bí omi mímu bó ṣe pàtàkì fún àwọn nǹkan ọ̀sìn wa. Bí wọ́n bá ti jẹun díẹ̀, wọ́n ó padà síbi omi tí wọ́n bá mu díẹ̀.
bí wọ́n bá ti mu omi díẹ̀ wọ́n padà síbi oúnjẹ tí wọ́n ń jẹ. Gbogbo àwa tí à ń ṣe nǹkan ọ̀sìn ní àyíká ilé wa tí a gbà wọ́n láyè láti máa jẹ káàkiri nítorí ìjàmbá kan tàbí ewu kan tàbí òmíì, òun náà ni ètò yìí òun ni ó wúlò fún. Ẹ má gbàgbé wípé iṣẹ́ àgbẹ̀ kì í ṣe oko dídá nìkan. Nǹkan ọ̀sìn tí a bá mú mọ́ ní àgbàlá ẹni ó wúlò púpọ̀ kí a lè bá ní àṣeyọrí. Until we bring another episode to your screen again, you can call on 080 340 34381. 080 340 34381. Until we bring another episode to your screen again, I am yours sincerely, Chief Rasheed Ademola Adegbola. Happy viewing. Títí di àsìkò míì tí a tún máa mú tuntun wá. Ẹ má gbàgbé pé a yọ àwọn eléyìí sọ́tọ̀ fún wa láti fi ṣe ìdánilẹ́kọ̀ọ́. Kì í ṣe wípé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe jọ ń gbé pọ̀. Ibi tí adìẹ ń gbé ọ̀tọ̀, ibi tí ẹran àwọn ewúrẹ́ ń gbé ọ̀tọ̀ bákan náà. Ṣùgbọ́n fún ìdánilẹ́kọ̀ọ́ tòní, òun náà ni a ṣe mú wọn wá fún wa láti fi kẹ́kọ̀ọ́. Tí a bá ní ìbéèrè kan tàbí òmíì lórí ohun tí a gbé jáde lónìí tàbí lórí iṣẹ́ àgbẹ̀, ẹ pè 080 340 34381. 080 340 34381. Gbogbo àwa àgbẹ̀ àníroko fẹ́yẹ jẹ o.